Àjímọ́lò tànà nínú ọgbọ́n, àjímọ́lò tànà nínú òye, àjímọ́lò tànà nínú mímọ́ òṣì òye mi kọ́ ló ń sọ bàbá. Àjímọ́lò tànà nínú ọgbọ́n, àjímọ́lò tànà nínú òye, àjímọ́lò tànà nínú mímọ́ òṣì òye mi kọ́ ló ń sọ bàbá. àjímọ́lò tànà. أعوذ بالله من الشيطان الرجيم. الله آمين. بسم الله الرحمن الرحيم. آمين. اللهم صل على سيدنا محمد صلى الله عليه وسلم. الفاتح لما أغلق آمين. صلى الله عليه وسلم. والخاتم لما سبق. آمين. صلى الله عليه وسلم. الله عليه وسلم. ناصر الحق بالحق. صلى الله عليه وسلم. آمين. إلهي ليس لي إلا كأنهم وكن عوني على هذا الزمان. إلهي ليس لي إلا كذكر وكن ذكري إذا خلت اليدان. dákun yorùbá nábì dáadáa. إلهي ẹkún dùnnú ni. ليس لي إلا كجاهم ọlọ́wọ́ ní jójú أكون جاهي إذا هاجي هجاني. إلهي ليس لي إلا كجاهم ẹja máa sábì jàmá. فكن جاهي إذا هاجي هجاني. àmín. إلهي ليس لي إلا كحسن àmín. وكن حسني إذا رمي رماني. àmín. إلهي أفا إدريس. ليس لي إلا كعز فكن عزي فكن عزنا الأماني. إلهي أنت تعلم ما بنفسي وتعلم ما تجيش به جناني فهب لي Ọlọ́run fún wa lówó. فهب لي يا رحيم رضا وما لهم. má jẹ́ àdàmú ká tó rí jẹ mọ́. فهب لي يا رحيم رضا وما لهم إذا ما afọwọ́ mú زال takọ́ èrò pọ̀. لقلبي أو لساني. إلهي àwọn èèyàn wá gbọ́ wá sí wọn wá gbọ́ oúnjẹ ni. إلهي أنت تعلم ما بنفسي gbogbo tó wà lẹ́yìn ojú bóyá 600 èèyàn 600 ni ó kà á. وتعلم ما تجيش به جناني. ẹ dákun torí Ọlọ́run. ẹ dákun. الله أكبر. ẹ jẹ́ àfihàn tá a wá gbálẹ̀ náà. ee ká filẹ̀ náà. حياكم الله. bára bá dẹ̀ yín tó bá dẹ̀ wá. tọ̀. àjọ ọ̀ràn wa lọ́wọ́ náà ni. bẹ́ẹ̀ni. حياكم الله. bẹ́ẹ̀ni. mo wá bílẹ̀ kan mi ò lè wọ bí mo sá lọ. mo ní èrò ti pẹ̀lú tá a fẹ́ pín lọ. èrò pọ̀. أنا العبد الفقير aláàjì wa Sàrùmí ẹ wérò. ẹ wérò. وأنت حسبي. Ọlọ́run o. غني لا غنى إلا غناك. غني لا غنى إلا غناك. ó yẹ tẹ́wọ́ yín sọ́dọ̀ Ọlọ́run. ẹ tẹ́wọ́. أنا العبد الضعيف. mo fẹ́ ń bọ̀ mo ń bọ̀ mo ń bọ̀. حياكم الله. mo fẹ́ kó jásí pé lọ́dún tí bá ń bọ̀ wá. ee ọdún tí ń bọ̀ wá. ìwọ náà wá donate rẹ́sì àpò 5 níbí báyìí. ọ̀dà báwọn. إن شاء الله. ọlọ́wọ́ ṣe bẹ́ẹ̀. mi ì fẹ́ kó wá gbà mọ́ mo fẹ́ kó mú wa ni. àmín. إن شاء الله. dọ̀ìf àbí kílẹ̀ wí dọ̀ìf. أنا العبد الفقير وأنت حسبي. níbi
ibi tó wà òun náà láàrin ká dijú ká lajú yín tó lè dì láyé ọba mi lè sọ ẹ́ dì. Ganiyun la gina illa ginaka. Ọlọ́run o. La gina illa ginaka. Àwọn ọmọ ọlọ́mọ kan ló kó eléyìí kalẹ̀. La ilaha illallah. Àwọn ọmọ ọlọ́mọ kan tí wọn ò mọ̀ yín tẹ́ ẹ̀ mọ̀ ya wọn ẹ̀ mọ̀ bàbá wọn ẹ̀ mọ̀rúkọ ìdílé wọn àwọn ni wọ́n gbé ìkalẹ̀ torí tiwa. Ana li abudul faqiru. Alájí wọ́n bá ẹ̀wọ̀ Ọlọ́run. Wa anta hasibi. Gbogbo àwọn àtàwà níbí báyìí lónìí lágbára Ọlọ́run. Ọlọ́run tí máa ń ṣílẹ̀kùn àánú tẹ́nìkan ò níbi kó ṣe sí lẹ̀kùn àánú Ọlọ́run ó sì látòní lọ. Wahabuli min ladunka hudan wa malan. Bẹ́ẹ̀ni. Wasibiqili ilahi min ataka. Ọlọ́run o. Wabili barakati asihidi ala baiti. Allahu akbar. Wasari bilihum bithaubin min taqaka. Màláíkà méjì ni ó máa sọ̀kalẹ̀ lójoojúmọ́ fọ́mà Nábì Ádámà. Allahu akbar. Mélòó mo pé? Màláíkà méjì. Màláíkà méjì ni ó máa sọ̀kalẹ̀ lójoojúmọ́. Hayyakumullah. Màláíkà alákọ̀ọ́kọ́ mọ̀ wá ṣàdúà. Allahumma. Màláíkà mélòó mo pé? Méjì. Ni ó máa sọ̀kalẹ̀ lójoojúmọ́ fọ́mà Nábì Ádámà. Fayaqulu ahaduhuma. Àkọ́kọ́ náà màláíkà ni àkọ́kọ́ nu wọn yóò máa wá sọ pé yóò máa ṣàdúà. Allahumma. Yóò ní Olúwa mi o. Allahumma. Jàmọ́ ẹni Allah. Àti munfiqan khalafan. Yóò ní wọ Ọlọ́run gbogbo àwọn tí wọ́n ń ná tó fún wọn tí wọ́n sì ń ná jẹ́ kí wọ́n máa rí sí i. Atihim khalafan. A ní gbogbo àwọn tí wọ́n ń ná fún àwọn tára ni jẹ́ kára ó máa di àwọn náà. Atihim khalafan. Gbogbo àwọn tí wọ́n ń ná tòun àti báwọn náà ò ṣe ní tó wọ́n tún wá ń ná Ọlọ́run máa la ọ̀nà fún wọn. Atihim khalafan wa yaqulu al-akhar. Màláíkà alákọ̀ọ́kọ́ ó ṣàdúà báwọn. Màláíkà ẹlẹ́ẹ̀kejì náà mo wá sọ̀rọ̀ ó náà ní dákẹ́. Allahumma. Yóò ní Ọlọ́run o. Allahumma. Yóò máa ké pẹ̀lú ní kíkan. A'ti mumsikan talafan. Yóò ní gbogbo àwọn tí wọ́n ní táwọn wá diwọ́ kókó mọ́ tí wọn ò ná Ọlọ́run dákun pa ọlá àwọn run. Ayati mumsikan talafan. Mo ṣàdúrà ẹ̀sẹ̀ àmì náà. Amina. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ Ànábì ló sọ bẹ́ẹ̀ fún wa. Sallallahu alayhi wa sallam. Màláíkà ni ó máa sọ̀rọ̀ kì í ṣèmi mo sọ bẹ́ẹ̀. Màláíkà kan ó máa ṣàdúrà ìkẹ́ ó sì máa ṣépè fún gbogbo ẹni tó ní tó wo kókó mọ́ tí ò fi ṣàánú pé Ọlọ́run pa wọ́n run. Ayati mumsikan talafan. Wọ́n tẹ́wọ́ síwájú Ọlọ́run. Allah. Àsàlátù mẹ́ta bísímìláì 19. Allah. Àsàlátù mẹ́ta ń parí ní láti ẹ̀ bá ti ṣe náà nìyẹn. Allahu akbar. Àdúrà wa òjò báwọn náà lọ. Allah. Káwá tẹ́wọ́ síwájú Ọlọ́run. Allah. Má fi ọkàn sí pé tí ìbádígbà yìí pé mo wá banújẹ́. Wàláhì tàláhì kò lè kárí. Wàláhì tàláhì ó sì lè kàn ọ́. Wàláhì tàláhì ó sì lè mọ́ kàn ọ́. Àmọ́ fọkàn síbi pé o wá pàdé oríire sẹ́nà lónìí. Insha Allah. Mo wá pàdé má fi lẹ́mi sẹ́mi pé mo wá gba ráìsì àti sẹ̀mó. Ní lọ́kàn pé mo wá pàdé oríire tèmi náà lẹ́nìí. Bismillahir Rahmanir Rahim. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallim. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallim. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallim. Aniya. Bismillahir Rahmanir Rahim. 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 Bismillahir Rahmanir Rahim.
بسم الله الرحمن الرحيم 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 بسم الله الرحمن الرحيم. a ṣe àṣàlátù mẹ́ta tó kù àmọ́ wá pín kínní. a sì mẹ́ta yòókù. tó wá dàníyàn. dàníyàn. sọ fún ọba tó ní ẹ kó wọlé àánú oṣù mọ́ ọ lára gbogbo ọ̀nà tó dí fún mi ọlọ́run sí. àmín. àmín. gbogbo ọ̀nà tó ṣí fún mi olúwa ṣí fún mi. ọba tí máa ń ṣínà fún ẹrú ẹ̀ ní ẹ wọ́n la gbogbo àwọn ẹrú ọlọ́run tí ń bẹ níjòkólẹ̀ yẹ ọlọ́run ṣínà fún mi. ṣínà fún mi ọlọ́run. ẹ wá dání ẹ sọ fún ọlọ́run òun ló lè fún yín ní tí ó tó yín. ó ní o ó ní. a lè fún yín ní tí ó tó yín ẹ sọ fún ọlọ́run. ẹ sọ fún. gbogbo àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n gbé eléyìí kalẹ̀ gbogbo àwọn ìjọ kún fọyà kún. tí wọ́n gbé kalẹ̀. ọkùnrin inú wọn obìnrin inú wọn ọmọdé inú wọn àgbà inú wọn òfò oníṣẹ́ nìkọ̀ọ̀kan yín. àmín. ẹ bá ń ṣàmìnà fún wọn dáadáa. àmín ya Allah. àmì yẹn ò lòkè tó dáadáa. àmín ya Allah. bisimilahi rahman rahim. allahumma salli ala sayyidina muhammad wa ala alihi wa ashabihi wa sallim. allahumma salli ala sayyidina muhammad wa ala alihi wa ashabihi wa sallim. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم كان صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. bá ṣe wà wọn náà ká jókòó kún fáyà kún tìm. ká jókòó lẹ̀. bá ṣe wà wọn náà ká jókòó. ká jókòó. ká jókòó. wà ní farabalẹ̀. àwọn kún fáyà kún ọ̀nà wa sí àfáwà Sheikh Muntaqo wọn ni a kì í púpọ̀. ká kí yín. Sheikh Alhaji wa Sarumi wọ́n ní ká kí yín púpọ̀. Alhaji wa Shitu wọ́n ní ká kí yín púpọ̀. Sheikh Abdul Gani Sale Ọjà wọ́n ní ká kí yín púpọ̀. Àfa wa àgbà wọ́n ní ká kí yín púpọ̀. ṣé tèmi fún mi Ọlọ́run ṣe tèmi fún mi ó ṣe fún Musa ó ṣe fún Isa ó ṣe tí Muhammadu fún ṣe tèmi fún mi sẹ̀mí abasira antamujibo. ṣe tèmi fún mi Ọlọ́run ṣe tèmi fún mi Olúwa ṣe tèmi fún mi wíbẹ̀ dáadáa ṣe tèmi fún mi. ẹ ṣé mo dúpẹ́. ó ṣe ti Isa ó ṣe ti Sùlẹ́ìmánà fún. ṣe tèmi fún mi sẹ̀mí abasira antamujibo. ọ̀nà tèmi bá là ó lè di ọ̀nà tèmi bá là ó lè di bí tàbí làbá lọ́nà bí òrọ́kọ̀ gbábẹ́ ó lè di bọ́ọ̀lù ń bá lànà fẹ́ nìkan ẹgbẹ̀rún ọ̀tá kò ní lè di ọ̀nà sí ọ̀nà là mo dúpẹ́ f'Olúwa mi ṣe tèmi fún mi wí bẹ́ẹ̀ ṣe tèmi fún mi wí bẹ́ẹ̀ dáadáa ṣe tèmi fún mi òyànú wí ṣe tèmi fún mi ó ṣe fún Musa ó ṣe fún Isa ó ṣe tí Muhammadu fún ṣe tèmi fún mi sẹ̀mí abasira antamujibo. ọba aláṣẹ tí ń pàṣẹ ọba aláṣẹ tí ń pàṣẹ fowó kójókòó sílé mi ìwọ lọba tí ń pàṣẹ àtowó àtàláfíà darí ẹ sọ́dọ̀ mi ṣe tèmi fún mi wíbẹ̀ ṣe tèmi fún mi wíbẹ̀ dáadáa ṣe tèmi fún mi òkúkú lè kárí ṣe tèmi fún mi oyè Ọlọ́run ó ṣe tí Isa ó ṣe tí Muhammadu fún ṣe tèmi fún mi sẹ̀mí abasira antamujibo. sẹ̀mí abasira antamujibo.
sẹ̀míà. sẹ̀míà basira anta mujibu. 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 sọ pé ṣe tèmi fún mi. Olúwa ṣe tèmi fún mi. wí dáadáa. ṣe tèmi fún mi. yanu sókè. ṣe tèmi fún mi. ó ṣe ti Musa, ó ṣe ti Isa, ó ṣe ti Suleimana fún. ṣe tèmi fún mi. sẹ̀míà. sẹ̀míà basira anta mujibu. ẹ̀yà bẹ̀rù Ọlọ́run ká má gba méjì ò torí tọ́lọ́run. ṣe tèmi fún mi. Hey! ṣe tèmi fún mi. Ẹ jẹ́ farabalẹ̀. ṣe tèmi fún mi. ó ṣe ti Musa, ó ṣe ti Isa. Memo. Memo. fún mi. sẹ̀míà. mi ò fẹ́ kára lé pin àfẹ́ kó bẹ̀yẹn má bí sí yẹn kó bẹ̀yẹn. sẹ̀míà sẹ̀míà basira anta mujibu. ọ̀nà tèmi bá là ó lè dì, ọ̀nà tí wọ́n bá là ó lè dì. bẹ́ẹ̀ni bí tààtà bí làbá lọ́nà. bí owó kọjá bẹ́ẹ̀ ó lè di bọ́lá ọba lànà fẹ́nìkan ẹgbẹ̀rún ọ̀tá kò ní lè di ọ̀nà sí ọ̀nà là. mo dúpẹ́ fọlọ́run mi. ọ̀nà sí ọ̀nà là mo dúpẹ́ fọlúwa. ṣe tèmi fún mi. Ó ṣe é. ṣe tèmi fún mi. ṣe tèmi fún mi. Olúwa ṣe tèmi fún mi. ó ṣe ti Musa, ó ṣe ti Isa, ó ṣe ti Sulaimana. mo ṣe tèmi fún mi. sẹ̀míà basira anta mujibu. sẹ̀míà basira anta mujibu. sẹ̀míà basira anta mujibu. ọ̀nà tèmi bá là ó lè dì, ọ̀nà tí wọ́n bá là ó lè. àyàkùnmọ́lá. ẹni bá dì